gbiná báyìí. ilé bí fún lóde. a ti mọ̀ yí pé sàkátà pàrà báyìí ńlá síntọ́ bí tó bá yí lájìjù ẹja àjọ ẹ̀ sọ́nà fún ọ̀rọ̀ Ifọ̀n àti Ìlóbù ní ìpínlẹ̀ Ọ̀ṣun. ẹ ò gbọ́ bí ọ̀rọ̀ yìí ó ti ń kọjá bá a ṣe ń wò. àìláṣọ lọ́rùn pàká ó tó àpérò fún gbogbo mọ́ríwó. gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun His Excellency Aṣíwájú Dr. Adémọ́lá Jackson Nurudeen Adeleke ẹ bá ní wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí. ó ti ju bá a ṣe ń lérò lọ. àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. ẹ̀yin ọba aládé kábíyèsí o kádé ó pẹ́ lórí káṣí ó pẹ́ lẹ́nu. ṣùgbọ́n ìwà tẹ̀ ń wò yìí àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ̀. ó yẹ kẹ́ ẹ ti wá nǹkan ṣe sí nílẹ̀ Yorùbá wa yìí náà. a sì la fẹ́ gba òmìnira aláàfẹ́ dádó gẹ́gẹ́ bí Yorùbá nation. títa bá dádó gẹ́gẹ́ bí Yorùbá nation bá ṣe máa ṣe náà rèé. ẹkú ti mọ̀mí látàná kó tó dè ní. sàkátà pàrà báyìí ń làgbà sítọ̀ bí tó bá yí tó yí láyé jù ó di kẹlẹ̀mbẹ̀ ẹja ju ẹ̀ sọ́nà fún ni. ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yìí ó tó ká pera wa sákèsí ká pe àrò àti ọ̀dọ̀fínú wa. Ifọ̀n Ìlóbù ọmọ ìyá kan náà ń gbogbo wa. ìgbà mí ẹ̀wẹ̀ Ifọ̀n Ẹ̀rìn Ọ̀ṣun, ìgbà mí ẹ̀wẹ̀ Ẹ̀rìn Ọ̀ṣun Ìlóbù wọ́n máa jà. eléyìí ti kúrò níjà ó ti di ogun wọ́ọ̀ lélẹ́yìí. síbí ẹ̀yìn náà sáà ń wò ṣé bò ń lẹ̀ ń wò yẹn sílẹ̀ èkó ìṣogun. Adémọ́lá Jackson Nurudeen Adeleke you are doing well. ẹ̀ ń ṣe dáadáa nínú ìṣèjọba. ìjọba yín ò ní bàjẹ́ o. Ọlọ́run ò ní fa ìṣèjọba yín yà. èmi ń gbádùn yín mò ń sì ń kaṣára sí yín ní gbogbo ìgbà. tòṣèlú kọ́. ṣùgbọ́n àìwí bẹ̀ ká kú bẹ̀. ẹlẹ́yìn kọ́mítì ẹlẹ́ni 100. ó sọ sí ni lẹ́nu ó buyọ̀ sí. sáwọn 100 tẹ́ wá yẹn ń wò rí kankan ṣe sọ̀rọ̀ yìí tó fi boomerang. ẹ̀yin náà ẹ wò dúkìá ẹ wò àwọn tí a ṣe lọ́sẹ̀. ẹ̀yin èèyàn wa ẹ̀ sì ẹ̀ tún wo àkókò lánàá tá a wà yìí, àkókò Ramadan la wà yìí, àkókò lẹ́ǹtì la wà yìí, àkókò tá à ń tọrọ àìforíjì ẹ̀ṣẹ̀ wa, àkókò tá à ń wá àánú tá à ń wá ojú rere Ọlọ́run la wá sọ di àkókò ogun, a sọ di àkókò ìjà, a sọ di àkókò ìjàngbọ̀n. bó ṣe ń ká mi lára ni mo ṣe ń sọ̀rọ̀. tá a bá mú ìyẹ̀wò Ìwó kù tó jẹ́ ìlú mi àkọ́kọ́, tá a yẹ̀wò Ìkónífín tó jẹ́ ìlú ìyá mi, tá a yẹ̀wò Ẹ̀dóhùn Àbọ̀n níbi tá a ti kọ́ṣẹ́ gbèdégbèdé tá a lo ọ̀pọ̀lọpọ̀ ọdún bẹ̀. ẹ má jẹ́ kí n tàn yín, Ẹ̀rìn Ọ̀ṣun Ifọ̀n Ìlóbù ìtòní ìlú mi mo gbé bẹ̀ dáadáa láì mọ iye ọdún. ìlú náà ó dùn ún gbé pọ̀, gbogbo nǹkan ló rọrùn ń bẹ̀ ní jíjẹ mímu, ṣùgbọ́n ogun yìí náà ni. ẹ jọ̀ọ́ ọ̀dà ìdọ̀bálẹ̀ mi rèé o. mo bẹ alára, mo bẹ ajérò, mo bẹ ọ̀tún, mo bẹ òsì. ẹ̀jẹ̀ àgbà àlàáfíà láàyè. Let there be peace, let peace reign. Let there be peace, let peace reign. Say no to war, say no to violence. Kí la mú wá, kí la mú lọ. bẹ́ẹ̀ sì ṣe náà rèé. ohun bàǹtàbàǹtà tó yẹ kó wà nílùú yín, lágbègbè yín, ládùúgbò yín bẹ̀rùn, ogun yìí náà lè fi gbọ̀n dànù. ẹ fura sọ̀rọ̀ ara yín o. ìpínlẹ̀ Ọ̀ṣun ò ní bàjẹ́, Nàìjíríà ò ní dàrú. God bless Nigeria, God bless Ọ̀ṣun State. Ifọ̀n ò ní bàjẹ́.
Ìlóbù ò ní bàjẹ́ o. Àtẹ̀rìn àti ìpínlẹ̀ Ọ̀ṣun lápapọ̀ láyọ̀ làwọn máa wà. Ààrẹ Ọlásùnkànmí ló kọ tèmi o. Sàkátà pàrà ńlá sítọ́ o. Bí tọ́ bá yìí láyé jù ẹ̀dá ju ẹ̀ sọ́nà fún.